mio asiko tuya gaja mwa molaye kaye mashe dawa ala siyo labada Abiyamo oluwa yo bomini wa ti omo re o oni yi lo su pari o igba wa lati ki abinu ya olorin bere ti o pe ngbogbo ojo gboro pe ko dagba ju adagba ma lo glass o kan ya ti o perepete la mu wa fun oleni o tori po kele ayo wa eja binu ogiri eyin te mo re ninu ile ari wa haleluya yen yo gba gbogbo ilu kan o ya o haleluya oruko temi o yi pada pastor fun kaya mene baba alabiyamo ko ni fo nje be olojo kan yo mo re eyin single mother single father se ti si radio yen le iwo to ni adu kankan to ni eri kan ti ko sile ti o ti si radio re single mother yi ki se gbogbo eni to ba ko sile lo gbodo ma ni banuje le lori nitori ojo ti o ma demo ba ti kankan pe ti wo lo lodu mo re a si terog nigba miran olorun ma n pale mo yara ki eri yan gidi ko le wole igba ti pe ya de abraham ati lo ti ni abraham to ni alaafia igba ti farao ati awon mesrali piya ni awon mo jacob to ni alaafia igba mira ki mo ibadan re awon kan o ma nje ki aye to ye ko ma foko si mara baba mama ki se ija olorun gbodo yo awon kan ti won fa irajo awon omo re sayin ki omo re ko to le de bi giga laye so ti ani kan ba ko sile ona ti te si waju ni ko wa ma roju nitori ibi to ti ro iwo gan ni mo wipo ti ndara re duro bad ni awon kan wa ninu aye re to nlodi si aye re to le baja to si le lewo to je wi pe olorun nikan lo le lewo to je wi pe asise won lo le lewo to je pe iwo owo won lo le lewo nitori na ti awon kan ba fi aye re sile ka sibuku lati odo olorun olorun ko buku oro re eniyan bi lord to n fa irin ajo aye omo re se yo olorun ko ya won leni o awon eniyan bi judas ti n ba mo re irin ajo kadara lorun ko yeso ni ri mo o awon eniyan bi to ba so ni ye meji ko ni ba mo re rin ajo re awon eniyan bi peteru olowo epo ko ni ba mo re rin ajo re o ni tesele bo ra mo re ile ko ni pade omo re lona omo re oni daran won ni pokabale lori omo oju tu ara re mama o ni jubu lojiji o baba lokan dida yo fun ara te omo re loru omo re oni se mu ati ma so re tinu ojo la re da oni ku won nikan o ayo ni fun omo re ni ko lori o o je ki koroko ninu lenu omo re eniyan ebi ko ni dore family yi o aye ko ni bo kedu o lo ni asile kubuku fun wa tomo re oro omo re ma dayo loju alege o o ni gba alege oran agbara olorun wa ni simi lori awon omo re bo ba se de re soro o ya lo se rere tomo tomo inu olore ma du si oleni o o to wo yen loruko jesus orun ma gbe le olowo imama ni baje lori modika yi mo ta ma baje lori awon omo re lo pade ajeri lore ma se ka o omo re ni subu fatayo Esther chapter 2 bada ise omo re ma wo olore oju rere ti ran yin oriri ayonda re fun oleni Esther chapter 3 verse 7 ma fola ke otomo tomo o ni ti ka ba ma bonu lori awon omo re Psalm 32 verse 50 oluwa yo bu ko nje re lopolopo igba gbadura ye oni ri omu o o ni wo so etiju wa wo iwa ayo lori awon omo re iri amodi sese olori tomo tomo agbajo wo eniyan ma ran lowo o o ni je bona Ìbànú jádélé rẹ lórí ọmọ o. Ẹni tí ọmọ gbẹ̀tọ́ ọlọ́run dá kò ní fa yẹn hàn o. Olúwa rántí inú ọlọ́run yóò rántí rẹ o. Ọba tó rántí Jeremiah kò ní gbàgbé rẹ. Ọba tó rántí David inú gbọ́ akíjù kò ní gbàgbé ọmọ rẹ. Olúwa máa mú ọlọ́pàá òkùnkùn sọ o. Ó yẹ jáde nínú yàrá àrífín látẹ̀ni lọ. Ogun ọmọ rẹ ò ní wọ̀ lójijì o. Ó sọ ọmọ rẹ di ọmọ aláṣẹ. Òkùnkùn kò ní tà róró sórí ọmọ rẹ o. Olúwa rìn lórí ogun ayé ọmọ rẹ. Ayé ọmọ rẹ jáde láàrin àwọn aláṣẹ. Ọ̀rọ̀ ọmọ rẹ ò ní dojúrò ayé ò ní dá ọlọ́rọ̀ tẹ́tẹ́ni ọmọ rẹ kò ní kọ́bọ̀ o ajẹni bá ní kẹ́dùn bá ní dárò kò ní mọ̀nà lé gbogbo wa o ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún yá wọlé yín lẹ́ni o Luke chapter 23 verse 1 ọmọ rẹ ò ní rógun ẹjọ́ ayé yẹyẹ jésù ní ọjà jáfa ayé ò ní yẹyẹ ọmọ rẹ o Luke 23:11 ayé kò ní fọmọ rẹ ṣẹ̀sìn ẹlòyìn ẹlòyìn lamọ sábà kàtàní ọlọ́run kò ní gbàgbé ọmọ rẹ o ayé yóò ti pàṣẹ rẹ gbólú aga ọmọ rẹ máa di olówó ẹbí o ò ní rógun bílì lórí ọmọ ilé aláyọ yín kò ní di ilé ẹkùn ọmọ wọn ò ní jẹsẹ gbé o wọn ò ní fi tẹ̀mítẹ̀mí kẹ́gùn fọmọ rẹ
oju me wo ojojo eni ori olori ori gba se rese o olorun oni tori iya da o si tomo tomo olobata ni modo je wa jo le olorun dojo ale o omo to ji lojo keta yo pa yan ma ba re soke o eyin ogorun to olorun ran lati tile ko ojo ara loruko je yo tile ku isoro wa o eyin ogorun to olorun ran lati sile ko ojo eni yo sile ko oro fun wa o ona ba yo la fo tomo tomo aranse ogo tutu somo re leni o angeli lo se ota israeli lo se loruko je so ni ri jaye angeli ko gberegbe yo je dajo leni ni dile yin o ipa kipa atagbara kagbara ko ni bori awon mo wa angeli lo dupe teru sile adu sile tomo tomo o ise iwe oni down lori akobi re o oro re ti dayo oro re ti jo lo se konge ire ana wa yi pada rere somo re latoni lo ami lebu ba siri oluwa to gbe talaka soke ko ni gbagbe omo re o omo to gbe je olupanju yo gbe omo re soke yo si gbe ja yin o lo ni agbe omo re si bi aye re re mama ti ma ngbadura olomo fu o ma fi sere ma sha mi loruko yesu iya no ma bere lori omo re olorun to yo si sakaraya ti elizabeth yo yo si owo re tomo tomo oro re da yo lori omo ogun ko si o dope inu leyen o ayo ni binu didi omo yin o wa ma lo layo wa si ma bo layo lo ni ojo to si oro re da yo ire wonu leyin e o ni sagbejaun okan ya balẹ lori ojo tose e lo gba ire mu credita lati ya wole ise yan bo si owo ade o oni kuwa nikan o olore dide alanu dide oju je pari wa je won mo oju je pari asiwe ran ti ayo kan oju je pari ona mo re la oju je pari wa ri re mu oju je pari wa fo rere be wo oju je pari oni se lasa oju je pari idawo ibanu je won ni dase olagbada oju je pari wa rin ayo mo re wo ajo go ya wo ina lowo dide ogo dide anu dide ani be ki loju ati single mother o si ma dide o single brother yo oro re ma da yo yes olu awa engineer sare ba mi gbe soke ati gba ti mo ti mu wa si church ti aye mi ti yi pada last week ti mo wa ti church ni ojo tuesday gba ti ma dele aburo mi pe mi o de ni ki send the account number o send 100,000 100,000 o fun yi lowo ko to dele owo ti wale were awo ni ago mẹsan gbogbo eniyan lọ si bọsun to wa ni ifo yen o eso meji meji lẹni kankan ma mu wa to ba lẹyẹ si ifo tabi agbegbe rẹ tete ba n sọ fun o bo n lẹ ni bọsun to wa ni ifo sọ fun awọn ọlọkada to gbe lọ ṣọṣi ọmọ fakẹyẹ ọmọ ṣe fun ọjẹ ọlọ ni ṣọọru mẹsùn lẹẹkan lọṣù ni o yesu fun ẹsẹ awọn ọmọlẹyin rẹ oru ọla gbogbo wọn ma fọ ẹsẹ adẹ ma lọ ti gbogbo ẹsẹ lóru náà ẹsẹ wọn ma tẹlẹ rẹ o yẹrẹ bí àwàdà ẹsọ jẹ abúlé ìgbà wọn wọlé wọrẹ ó dàbí àná tí gbogbo wọn wò pé ọjọ wo ló máa dé àkó oríire ó ti dé tán ìrọ̀lẹ́ ọjọ́ sannde ni o gbogbo orílẹ̀-èdè bá kórajọ pàfẹ́jọ pé jésù ọjọ́ mẹ́rùn ní ìsọjí yẹn ẹ̀bùn wòlíì kan fún ọjọ́ kadà ni o bàbá màmá sí àwọn tó ti ròyìn fún ti pé mẹ́wàá ṣá nítorí àná tí ó lè ṣú ángájí fàtí bẹ́rẹ̀ gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbà lọ́fẹ̀ẹ́ o ó ní ìrìn àjò kan tí gbogbo wa gbọ́dọ̀ rìn ká tó wọnú ìsọjí yẹn wà á gbọ́ mi sí ẹgbẹ́ rédíò rẹ fún ìsúre ní friday saturday sunday omi yẹn ni gbogbo ènìyàn máa fi wẹ̀ ká tó wá sínú ìsọjí ẹ̀ nírọ̀lẹ́ sunday tó bá ti dẹ́lu ẹ̀kọ́ sọ fún onímọ́tò wípé ọ fẹ́ bọ́lẹ̀ ní àwórí lábúlẹ̀ ẹ̀gbá ní àwórí bus stop tó dé yẹn wà á ti máa rí sọ́mẹ̀lì níbi tá a ti ń ṣe sọ́jí kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn o bẹ́ẹ̀ dẹ ni kì í ṣe pàdé ẹlẹ́yàmẹ̀yà gbogbo ènìyàn lápè torí pé national crusade la pé gbogbo ìgbà tó lò láyé owó kò ní wọ́n lọ́wọ́ yín o gbogbo ènìyàn máa dá ọ̀rọ̀ ìparí oṣù lẹ́ni o máa ṣí sá owó ayọ̀ la fẹ́ dá yìí owó ọpẹ́ la fẹ́ dá yìí owó ìdùnnú la fẹ́ dá yìí orí ọ̀fẹ́ la rí gbà ibikíbi tọ́mọ rẹ bá wà ní àgbáyé ìwọ dá ọrẹ ti torí ẹ lẹ́ni ọrẹ ọpẹ́ ni olùfẹ́ o ọrẹ ti tẹ̀ ni mo fẹ́ kó ṣe ní pàtàkì ju bó ṣe máa ń ṣe lọ bá ṣe ń dá ọrẹ lórí ọmọ yín lórúkọ yẹsẹ adara fún yín ọlọ́run bàbá alábíyamọ o ààyè ló wà. Hello, hello, prophet 090-60-57-11-10 lẹ́ẹ̀kan sí 090-60-57-11-10 fún ìtẹ̀síwájú ètò yìí ẹ lè fi ọrẹ sínú account details yìí 30-34-34-77-14 lẹ́ẹ̀kan sí 30-34-34-77-14.
1-4 Fakeye Emmanuel lo ma gbe jade first bar.